Kí ni ìgbàgbọ́ Yorùbá nípa ìgbà tí ìyá ẹ má jẹ́ kẹ́rù bà yín ẹ rí dáadáa bí. Kí ni ìgbàgbọ́ Yorùbá nípa ìgbà tí ìyàwó tuntun máa ń fi ẹsẹ̀ fọ́ ní ẹnu ọ̀nà ilé ọkọ rẹ̀ kó tó wọlé? Bẹ́ẹ̀ni. Àyè máa dáhùn ìbéèrè tí yín lọ. Mo gbọ́ òkè tẹ́ ẹ sọ. Ẹ ti ní ẹgbẹ̀rún márùn-ún owó lẹ̀. Ẹ ti lẹ́gbẹ̀rún márùn-ún owó tẹ́ ẹ jẹ́ lẹ̀ báyìí. Ìgbàgbọ́ Yorùbá ni pé tó bá ti fọ́ igbá yẹn tó fi wọlé pé ibẹ̀ á tù lára, kò ní bá. Ẹ gbà. Pé oye ibi tó bá fọ́ sí, òun náà ni oye ọmọ tí ó bí nínú ilé ọkọ. Bí ó bá ti fi ẹsẹ̀ fọ́ igbá ọ̀hún, iye ọ̀nà tí igbá ọ̀hún bá fọ́ sí, òun ni iye ọmọ tí irú obìnrin bẹ́ẹ̀ ó bí ní ilé ọkọ rẹ̀. Ẹ gbà, ẹ bá mú ìbéèrè ọ̀hún, ẹ gbà. Ẹgbẹ̀rún márùn-ún tẹ́ ẹ jẹ́ lẹ̀ àti parẹ́. Ó yá, ẹ ka ìbéèrè tó tẹ̀lé. Ìbéèrè tó tẹ̀lé. Kí ni orúkọ ìlú Ọbàtálá? Ìlú kọ́? Ìlú dòdò. Kí ni orúkọ ìlú Ọbàtálá? Ó pàkàṣọ. Ẹ bá mú. Mo gbà fún yín. Ẹ fàkókò ṣòfò, ẹ tètè mọ̀ pé ó pàkàṣọ. Bó bá di ọjọ́ míì, orúkọ ìlú Ọbàtálá òun ni wọ́n ń pè ní Ìgbìn. Ìlú Ìgbìn òun ni ìlú Ọbàtálá. Ẹ ti jẹ ẹgbẹ̀rún márùn-ún owó kalẹ̀ báyìí. Ó yá, ẹ ka ìbéèrè tó kàn. Ìlú wo ní ilẹ̀ Yorùbá? Ìlú wo? Ìlú wo ní ilẹ̀ Yorùbá? Wọ́n jẹ́. Ẹ mú wá, ẹ jẹ́ ń wò. Wọ́n ní ìlú wo ní ilẹ̀ Yorùbá ni wọ́n ní wọn kì í jẹ òkété. Ìlú wo ní ilẹ̀ Yorùbá? Oǹdó ni. Ìlú Oǹdó ni. Ẹ gbà á. A ti pa ẹgbẹ̀rún márùn-ún tẹ́ ẹ jẹ́ lẹ̀ àtúntì parẹ́ o. Ẹ lówó kankan lẹ̀, ẹ sì jẹ owó kankan kalẹ̀. Ó yá, ẹ mú ìbéèrè tó tẹ̀lé kẹ́ẹ̀ka. Kí ni Yorùbá ń pè ní ẹran ọ̀jẹ̀? Ẹran ọ̀jẹ̀, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Ẹran ọ̀jẹ̀. Ẹran ọ̀jẹ̀ ni wọ́n ń pè, kì í ṣe ẹran ọ̀jẹ̀. Ohun kan tí wọn kì í jẹ. Àbí tó bá jẹ́ pé ẹran ọ̀jẹ̀ báyìí, àwọn ọ̀jẹ̀ jẹ́ àwọn eléégún. Kì í ṣe ẹran ọ̀jẹ̀. Ẹran ọ̀jẹ̀. Mọ́nù. Ẹ tún kọ́ àwọn ìbéèrè tó kù kún lẹ̀. Bẹ́ẹ̀ bá ti mọ̀, ẹ mú wá. Ń tẹ́ ẹ sì mọ̀ ní o. Tó bá di ọjọ́ míì, ó tí Yorùbá ń pè ní ẹran ọ̀jẹ̀. Ó ní ilẹ̀kùn kékeré tí wọ́n máa ń ṣe sí ojúde, tí wọ́n máa ń tì tí wọ́n bá sílẹ̀kùn ńlá kalẹ̀ kí ewúrẹ́ ó má bàa wọlé, tí wọ́n tún pè ní àgánrẹ́dì. Òun ni wọ́n ń pè ní ẹran ọ̀jẹ̀. Ẹ ti jẹ ẹgbẹ̀rún márùn-ún owó kalẹ̀ báyìí. Ó yẹ ká ìbéèrè tó tẹ̀lé. Kí ni orúkọ oyè ọba Ẹ̀dún Àbà? Ẹ̀yin náà ṣe tó dẹ̀ jẹ́ pé kò jìnnà sí yín rárá. ìlú mi gangan ló wá súnmọ́. Ṣé n ò wá ní gba ìbéèrè yìí? Gbọ́dọ̀ ó yẹ kẹ́ gbà torí kò jìnnà sí yín rárá. Àwa lọmọ orígbó méje, àwa pẹ̀lú wọn lórígbó. Oyè ọba Ẹ̀dún Àbà. Oyè ọba Ẹ̀dún Àbà. Àìgbọ́fálà ń wòkè. Ẹ mọ̀. Ẹ mú wá. Bó bá di ọjọ́ míì, sàlú ni o. Sàlú ti Ẹ̀dún Àbà. Òun lorúkọ oyè ọba Ẹ̀dún Àbà. Ẹ ti jẹ owó tó tó ẹgbẹ̀rún mẹ́wàá kalẹ̀ báyìí. Ó yá, ẹ ka ìbéèrè tó kàn. Kòkòrò kan ń bẹ tó jẹ́ pé bó bá ti wáyé, ẹran kan ṣoṣo ló lè jẹ. Ló lè jẹ. Kò ní
kò ní jẹ méjì tí ó kò fi ní kú. jẹ ẹran méjì tí ó fi yóò kú. fi kú. Kí ni orúkọ kòkòrò náà? Ẹran ni kòkòrò yẹn máa ń jẹ. Ṣùgbọ́n tó bá ti lè wáyé báyìí, ẹyọ ẹran kan ṣoṣo ló lè jẹ tí ó fi kú, kò ní jẹ ẹran méjì láyé. Ìdin ni ẹ gbà á, ẹ ṣeun. A ti yọ owó yín, ó kù 5,000 tẹ́ ẹ sì jẹ kalẹ̀ báyìí. Ó yá, ẹ ka ìbéèrè tó kàn. Irú ọmọ wo ni Yorùbá ń pè ní jọ̀lọ́jọ̀lọ́? Jọ̀ọ́jọ̀ọ́. Jọ̀ọ́jọ̀ọ́. Irú ọmọ wo ni Yorùbá ń pè ní jọ̀ọ́jọ̀ọ́? Ọmọ tí ò dá ṣáṣá. Ọmọ abirùn. Kì í ṣọmọ abirùn. Jọ̀ọ́jọ̀ọ́. Ọmọ tára ẹ̀ ò le dáadáa, ọmọ abirùn. Kì í ṣọmọ abirùn. Ọmọ àbíkú. Kì í ṣàbíkú. Ẹ ti ń mọ̀mú lómú o. Àìgbọ́fàlà ń wòkè. Ẹ bá mú. Ẹ gbà. Bó bá di ọjọ́ mi, ọmọ tí Yorùbá ń pè ní jọ̀ọ́jọ̀ọ́